èyí sí báyìí ó dé ní Rabaji gan ní rẹ̀gẹ̀dẹ̀ fi àpò ojúmọ́. ẹ má bínú atọ́kùn pé mo pẹ́ wọlé agbára. ó ti di gbogbo gba ìbínú bí kẹ́ni à ń lé yín bọ̀. òru ni mo wọlé láti oríire DR Congo lánàá. ẹ padà lọ. mo lọ sí DR Congo. ẹ make trip yẹn. ẹ mo olólùfẹ́ mo ti ṣàdéhùn fún un. mo dé DR Congo lánàá. mo lọ sí agbẹ̀ kan tán gbé ní Lingala. lólédè DR Congo. Lingala ni èdè ni o ṣùgbọ́n àwọn agbẹ̀ kan ló sọ bẹ́ẹ̀. àwọn agbẹ̀ kan náà ń sọ èdè yẹn. ibẹ̀ mo lọ lánàá tí mo ti lọ gba ìgò tẹ́ ń wò lójú mi. kí ló kọ gbélé. Ìgò Hoodlums. ok Ìgò Hoodlums. Ìgò Hoodlums ni. Hoodlums ni. ọjọ́ tán wọn gbòòrò náà ló. mo sọ fún Ọlọ́run mo láwọn ọmọ gíran ló ń jẹ́ orúkọ bẹ́ẹ̀ wọ́n ní irọ́ o wọ́n ní Ìgò Hoodlums torí kó jẹ́ ìgò kankan táwọn èèyàn fẹ́ràn sí ní agbọ̀n yẹn. lágbọ̀n yẹn agbọ̀n Lingala Hoodlums. Ìgò Hoodlums. ìlélẹ́yìn jẹ́ ilẹ̀kẹ̀ yìí wà nǹkan báyìí. wọ́n fi lé ni ẹ mọ̀ pé ìgbà mo fi mú fìlà wa wọ́n mú sùn gẹ̀ẹ́sì àìsàn wa ilẹ̀kẹ̀ náà fi lé ni. ẹ jẹ́ àdìbà bó olóyè báyìí. eléyìí ṣe ti ilẹ̀ yìí o kí ni àti orílẹ̀-èdè DR Congo ni. oyè wo wọn á dán yìí. Takuma nana. ní kíni. wọn náà pe ilẹ̀kẹ̀ yìí Takuma nana. Takuma nana. ní orílẹ̀-èdè DR Congo. ẹ lo Ìgò Hoodlums sí orí Takuma nana. Takuma nana lẹ́ ń wò yìí. ọwọ́ complete. ó complete ẹ lè rí ìgò Nàìjíríà. yín o ti ẹ lè yúgò Ọlọ́run ní ajẹ́ gbogbo tí wọ́n máa mú ti Hoodlums wá sí bí àní Ọlọ́run ní jẹ́ àrímọ́. Mbote. èwo ní jẹ́wọ́n. good morning. Mbote. ilé ní àárí. ẹ̀yin náà ni Mbote. Ìgò Hoodlums. Takuma nana. ọ̀ya ẹ rí ń tọ́sẹ̀lẹ̀ lánàá. ọ̀rọ̀ bọ̀rọ̀ bọ̀. ẹ̀sọ́ ńlẹ̀ ń gbà náà. àwọn èsì fi káàkiri tó láǹfààní láti wáyé lánàá ìdíje UEFA Champions League. ikọ̀ Atalanta fi àjọ Young Boys láti Switzerland àmàyò kan dondo sódò. Zenit St Petersburg láti orílẹ̀-èdè Russia ó fi àjẹ Malmö láti orílẹ̀-èdè Sweden 4 sódò ni. ikọ̀ Bayern Munich àwọn fi àjẹ Dynamo Kiev 5 sódò ó palẹ̀ bí ẹran àbọ̀ pàǹtì ẹ̀. bákan náà lánàá ikọ̀ Strasbourg òun fi àjẹ Lille pẹ̀lú àmì 2 sẹ́yọ kan. ikọ̀ Wolfsburg òun àti Sevilla ọmọ ayò kọ̀ọ̀kan ni. ikọ̀ ẹgbẹ́ Manchester United wọ́n gbójú fèrèsé gbèrú Villarreal pẹ̀lú àmì 2 sẹ́yọ kan. bákan náà lánàá tíìmù mi kọ́ àní ìṣẹ̀hùn ògbèrí. tíìmù mi kọ́ àní ìṣẹ̀hùn ògbèrí. tíìmù bàkà tí wọ́n wà ń fa àwẹ̀ yá tíìmù mi kọ́. tíìmù awo wá ni. tíìmù mi kọ́ àní ìṣẹ̀hùn ògbèrí. tíìmù mi kọ́ àní ìṣẹ̀hùn ògbèrí. tíìmù bàkà tí bẹ́ẹ̀ fi kàtúná tíìmù mi kọ́. tíìmù wa kọ́ àníṣe àògbèrí fa. tíìmù wa kọ́ àníṣe àògbèrí. tíìmù bàkà tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ tíìmù wa kọ́. àmì ayò 3 sódò ohun Benfica ló pa wọ́n lẹ́nu mọ́ tiẹ̀ ìyẹn lórílẹ̀‐èdè Portugal lánàá. sọ padà pé 3 ni. àbá ó pé 3 o. 2 àtààbọ̀ mo wò dé. ó pé 3 ní tó dùn méjì lánàá ni kí n gbé bóta fún Benfica. both half win. ìmọ̀ pọ́ padà complete torí 2.5 goals ni mo wò dé. bó ṣe jẹ́ nu tó fi jí pé mi lọ sùn lánàá. bó ṣe jẹ́ nu ó ní agbára. wọ́n padà fi ààbọ̀ yòókù kún. wọ́n padà fẹ́ yọkọ̀ yòókù sí. èmi wò dé 2.5 goals. ètò dùn mí jù nù. ẹni ẹsẹ̀ dání ọmọ tuntun. bákan náà lánàá ẹ̀yin kọ́ ọmọ ànábì ádámọ̀ ẹ̀yin kọ́ ẹ̀yin Ìbàdàn wọ́n nà Chelsea wọ́n nà Chelsea tún dúdùn Thomas Tuchel tún sá lọ wọ́n tún fún ní káfà ẹ̀yin Juventus ṣe yí tán ìgbà tá ẹ̀ nà kúkúrú tẹ̀hún nà gígùn ẹ̀ nà kú pa ẹ̀tún nà dídú ẹ̀nà tí ìnà ẹ̀tún nọ̀rọ̀ bọ̀ ẹ̀sán ló dé Chelsea ẹ má fòyà ẹ̀sán ló dé Chelsea ẹ má fòyà ikọ̀ Chelsea wọ́n ń nà gígùn wọ́n nà kúkúrú wọ́n ń nà kúpà wọ́n nà dúdú wọ́n tún nà tìrìn ẹ̀sán ló dé Chelsea ẹ má fòyà ẹ̀sán ló dé ẹ̀sán ló dé. alábíà pàṣọ. ikọ̀ Juventus wọ́n yọ yí Chelsea bọ́ọ̀lì àmì ayò kan dodo sọ́nà ní kàkàlà kan péré náà jẹ́ kàlà kan 3 points ni bàbá. wọn ò rí ìrànwọ́ ń gbọ́n bá padà wálé Chelsea. níjọ́ wo Chelsea ti ń bínú lọ. níjọ́ wo. kò burú. tọ́ ire o. Tikala Manana. ẹni. goodbye. Tikana Manana. ẹ máa ní Malana. Malana. láti orílẹ̀-èdè DR Congo. ẹ máa retí gómìnà lọ́la o. lọ́la. nítorí àmì lẹ́nu ojú ni